ìpè kan ni wọ́n gbọ́ lẹ́nu àwọn ìwọ̀fà kan pé iṣẹ́ kù lóko òwú ìbú ni wọ́n bá dúró gbọ̀n lẹ́nu ọ̀nà. Wọ́n láwọn ò ní lọ àfi bí àwọn bá tó rí mi. Kódà àwọn ẹ̀ṣọ́ mi ti dojú ọfà kọ wọ́n pé kí wọ́n máa lọ, ṣé wọ́n fẹ́ jalè nínú oko ni. Bí mo ṣe gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ ni mo ní kí wọ́n máa wọlé bọ̀ nínú oko. Èmi fúnra mi jókòó tì wọ́n níbẹ̀. Òṣùpá ojú ọ̀run mọ́lẹ̀ rókóṣó, ṣùgbọ́n síbẹ̀ mo ní kí àwọn ẹ̀ṣọ́ lọ kó gbogbo fìtílà tó wà nínú ọgbà wọnú oko. Mo fẹ́ máa rí wọn kedere bí wọ́n ṣe ń ṣiṣẹ́ òru nínú òtútù. Ẹ̀ẹ̀kan náà ni mo gbóhùn orin tó sọ láti inú oko. Àwọn ìwọ̀fà yìí ló ń dáa, àwọn náà ni wọ́n sì ń gbé. Wọ́n ń kọ́ kó má bàa tètè rẹ̀ wọ́n, kó oorun má bàa gbé wọn lọ sínú oko. Níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí lọ́kan nínú wọn ti dákú. Gbogbo wa sáré sí i láti ṣáájú ẹ̀, ṣùgbọ́n ó ti rẹ̀ ẹ́ jù. Lílajú tí yóò lajú níṣe ló